Ojú kùtù ni mí o, ọ̀kẹ́ aláwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń fojú ojú ọ̀ dára aṣọ bí àgbẹ̀. Bí ọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà o. A pé bí ọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà. Òwe yìí ni òwe tí Yorùbá máa ń pa wípé kí ọmọdé ó yé máa rín àgbà fín nítorí ohun tó ń jọ wọ́n lójú lénìí. Àgbà ti ṣerú ẹ̀ sẹ́yìn, gbogbo ìwà filenge àwa la wà níbẹ̀ lónìí. Àgbà náà ti ṣe sẹ́yìn. Bí ọmọdé bó bá wá láṣọ bí àgbà lónìí, pé wọ́n jọ ní aṣọ tí ó jẹ́ oye kan náà tí wọ́n bá kà á ní òǹkà, kò lè ní àkísà tó àgbà nítorí wípé kí wọ́n tó bí i rárá ni àgbà ti ń wọṣọ. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ ló sì ti wọ̀ gbó. Ẹ ṣé, òwe yìí ń kọ́ wa wípé kí a máa ní ìtẹríba fún àgbà nítorí wípé ohun tá rò pa ní lónìí, àwọn náà ti jayé tó ju bẹ́ẹ̀ lọ sẹ́yìn. Èyí á sì máa jẹ́ káwa náà ní ìlọsíwájú àti láti má máa figagbága pẹ̀lú ẹnikẹ́ni. Bàbá òwe ni mò ń jẹ́. Ẹ ṣé. Ojú kùtù ni mí o, ọ̀kẹ́ aláwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń fojú ojú ọ̀ dára aṣọ bí àgbẹ̀.